ìdíje ẹ̀ṣẹ́ kíkàn Daniel máa fọ́ Joshua lẹ́nu pẹ́tẹpẹ́tẹ ni o, Frank ló sọ bẹ́ẹ̀. ìlúmọ̀ọ́ká onígbọ̀wọ́ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ọ̀gbẹ́ni Frank Warren ti sọ àsọtẹ́lẹ̀ nípa ìdíje ẹ̀ṣẹ́ kíkàn tó máa wáyé láìpẹ́ sí àsìkò yìí láàrin abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ bíbí Nàìjíríà kan Anthony Olúwafẹ́mi Ọláṣẹ́ní Joshua tọ́pọ̀ èèyàn mọ̀ sí Anthony Joshua àti alátakò rẹ̀ Daniel Dubois. ó ní Daniel ni yóò jáwé olúborí ìdíje náà torí ó dá òun lójú pé níṣe ni yóò fọ́ Anthony lẹ́nu pẹ́tẹpẹ́tẹ. pápá ìṣeré Wembley Stadium tó wà nílùú London lórílẹ̀‐èdè United Kingdom ní àwọn abẹ̀ṣẹ́kù bí òjò méjèèjì yìí yóò ti wàákò lọ́jọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2024 yìí láti mọ ẹni tí yóò fi ọ̀gá han èkejì rẹ̀. ọjọ́ náà ni Daniel yóò kan ẹ̀ṣẹ́ láti gbèjà àmì ẹ̀yẹ ẹni tó mọ ẹ̀ṣẹ́ kàn jù lágbàáyé tí àjọ International Boxing Federation fún un. yóò sì gbéná wojú Anthony Joshua ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tó ti gba àmì ẹ̀yẹ abẹ̀ṣẹ́kù bí òjò tó fakọyọ lágbàáyé nípele àwọn àgbà ọ̀jẹ̀ kọ̀ṣẹ́kọ̀ṣẹ́ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. ọ̀gbẹ́ni Warren ẹni ọdún 71 sọ fáwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára kan Boxing Scene pé òun kò mikàn lórí Daniel, òun lọ́kàn òun balẹ̀ pé yóò fẹ̀ṣẹ̀ dára sí alátakò rẹ̀ ìyẹn Anthony Joshua lára yóò sì fẹ̀yìn rẹ̀ balẹ̀. Warren ní ṣíkún ni Joshua máa ń kó sáwọn alátakò rẹ̀ lọ́wọ́. ẹ sì jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ibi tọ́rọ̀ tiẹ̀ wà nìyẹn. ṣé ẹ rí ẹni tí ẹ̀ṣẹ̀ bá kọ́kọ́ ṣe léṣe jù bí tọ̀hún bá ṣe tètè dáhùn padà ló máa sọ bí ìjà náà yóò ṣe lọ. àwọn òjò ẹ̀kẹ̀ṣẹ́ tó bá kọ́kọ́ rọ̀ bí ẹni tó bá bà ṣe fèsì ní kókó kì í ṣe ọ̀rọ̀ pé ká kàn lùyàn lálùbami lásán. ọkùnrin náà sọ àsọtẹ́lẹ̀ pé ó ṣeé ṣe kí Joshua máa sá kíjokíjo láti yẹ ẹ̀ṣẹ́ alátakò rẹ̀, ìyẹn sì ni ohun tó máa jẹ́ kí eegun alátakò náà ràn sí i tí yóò fi hàn léèmọ̀ dáadáa. ó ṣetán lẹ́nu àìpẹ́ yìí Daniel ẹni ọdún 25 yìí ṣe dáadáa nínú àwọn ìdíje kan tó ti kópa. ó ní àfàìmọ̀ ni kò ní gbo ewúro sójú Joshua láì fi ti ìrírí àti agbára Joshua pè. kò sí àní-àní pé ọ̀gọ̀rọ̀ àwọn olólùfẹ́ ìdíje ẹ̀ṣẹ́ kíkàn ni wọ́n ń fojú sọ́nà fún ìdíje tó fẹ́ wáyé láàrin Joshua àti Daniel yìí látàrí bó ṣe jẹ́ pé àwọn olùdíje méjèèjì ni wọ́n ní ẹ̀ṣẹ̀ gbà kan ṣubú lọ́wọ́ tí wọ́n sì ti fakọyọ nínú ìtàkórógan tí wọ́n ti kópa sẹ́yìn. èyí ló mú káwọn olólùfẹ́ wọn gbogbo máa hara gàgà láti mọ ẹni tí yóò fi àgbà han èkejì rẹ̀ lọ́jọ́ 21 oṣù kẹsàn-án yìí. Faith ló ń ròyìn fún ìwé ìròyìn ìta fàájì.